Ẹ kú ojúmọ́ gbogbo ọmọ kóòtù òjìrè nílòkó káàkiri gbogbo àgbáńlá ayé ọ̀dẹ̀ ọ̀dà bí. Ají láàárọ̀ yìí àní jílékú lọ́wọ́. Ọ̀sán la wà yìí, ọlọ́run bá jẹ́ ọ̀sán yìí ọ̀sán wa. Alẹ́ la wà yìí, ọlọ́run ọjà yóò pè wá pa. Gbogbo àkókò tí wákàtí ètò mi yìí bá bá wa, wákàtí ìtura ni ó jẹ́ kó jẹ́. Ẹ jẹ́ ká kọ́ra wa lẹ́kọ̀ọ́ kan sí mẹ́ta. Àkọ́kọ́ ńbẹ̀, ẹ jẹ́ ká wọnú kòkòrò ara. Yálà a ṣẹ̀ṣẹ̀ bímọ ni. Àwọn kòkòrò kọjọ bí èélá kọjọjọ tí ara tí máa ń mú ọmọ. Ẹ jẹ́ ká ṣe kìíní yìí fún. À á ṣe é fún àgbàlagbà náà. Ẹ̀yin àgbàlagbà tó jẹ́ pé ojú rékéréké ìsàlẹ̀ pẹ́ńbọ́ ni. Ẹ kàn rí obìnrin míì, ẹ lò pupa lójú, ìpupa kírímù ni, kì í ṣe tàtọ̀dọ̀ ọlọ́run wá. Tó bá bọ́ gbogbo jàǹgbára lẹ̀, ojú ọmọ àti ọkùnrin gan yóò fọ́ bojú ni pé lágbájá ojú rẹ̀ ṣe rí bí ojú fáńtà yìí, àṣẹ bí ìsàlẹ̀ ara rẹ̀ bí kòókì lórí. Ẹ̀yin obìnrin, ẹ̀yin náà máa ṣe jẹ́jẹ́. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yin bọ̀dá, ẹ gbọ́dọ̀ bọ́ bọ́ksà sílẹ̀, yẹn ọmọ kan ní gbogbo ẹ rí. Ọyẹ bọ́ bí ẹ wá ṣàgbo, ẹ máa gbó, ẹ máa gbó, ẹ máa gbó. Ẹ wo fúláwà yìí, àwa máa pè ní fúláwà pupa. Ó lè èbó tí wọ́n fi pè, mi ò fẹ́ ká lo èbó fún ni. Fúláwà pupa làwa á pè. Ẹ rí, tí ẹ bá já pẹ̀lú ewé tábà tútù, ẹ gbọ́, pẹ̀lú ewé tábà tútù, pẹ̀lú ẹ̀rùn àwọ̀ká, ẹ sè é. Ẹni tó ní àrùn yìí lára, èélá dúdú ni, èélá pupa ni, èyí yòówù ẹni kó máa mú. Nínú ẹ̀jẹ̀ ló wà ni, nínú awọ ara ló wà ni. Ọlọ́run yóò ní kó bá a lára mu. A máa mú kòkòrò náà kú. À á sè é, à á máa fi wẹ ọmọdé. Ó dáa púpọ̀. Tá bá tó wá mú ewé yìí díẹ̀, ọ̀mùnú rẹ̀ tá a já, tá a sì já ewé tábà. Ẹ lọ ewé tábà àti ọ̀mùnú ewé fúláwà yìí pọ̀, ẹ jẹ́ kó kúnná. Ẹ wàá mú sọ́fọ̀ tá à ń pè ní imí ọjọ́, òríjínà rẹ̀, ẹ lọ̀ún náà. Ẹ sì mú kán díẹ̀ níwọ̀nba, ìbá àjákọ, ìbá àjábo, ẹ lọ̀ún náà níwọ̀nba. Ẹ dá gbogbo ẹ̀ pọ̀, ẹ pò ó lórí. Ẹ máa fi pa ara. Kò sí páàtì ara tá ẹ fi pa. Ara rẹ̀ ó máa dán. Gbogbo bí tí kúrọ̀kúrọ̀ mọ yẹn, ọlọ́run ní kó kú ọmọ ẹ. Ẹ̀yin àǹtí, ẹ ṣe o. Àìdá obìnrin mi àìmá mọ ojú odò rẹ̀ tọ́jú, níjọ́kùnrin mi ò máa wò ta. Bẹ́ẹ̀ ni, gba ojú odò rẹ̀ tí ò mẹ́gbẹ́ dáadáa tó yẹ kó gbogbo èèyàn mú ní ó máa rùn. Ẹ má bínú ẹ̀yin ìyá wa. Bó ṣe jẹ́ mo wí yẹn o, á dára fún wa o. Ayé wa kò ní yẹ ẹ lẹ́. Nítorí bá dọ́wọ́ rẹ̀ má dé mọ́lé, ẹ̀yin náà pín kọ́kálé kákò. Nọ́mbà wo lẹ lè fi bá mi sọ̀rọ̀? +234803298 +234803298. Ẹ jẹ́ ká fún wa nọ́mbà orílẹ̀-èdè Benin +22954651928. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. Gúrùpù yìí ọ̀nà méjì ló pín sí. Mo ní private group, mo sì ní public group. Wọ́n tó bá fẹ́ wọ private, owó ló fi wọ bẹ̀, ó sì máa sanwó ní oṣooṣù. Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ pé public ni, olówó kankan tó san, ṣùgbọ́n àǹfààní ìbéèrè kankan. Ìtọ́jú ara ńlá ní ewé àtegbò ni. Àbí ẹ fẹ́ béèrè sí nípa ìrìn àjò rẹ̀, ẹ kàn sí bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà, àwakọ́ ọlọ́run ni. Ẹ wá jọ̀ o, ẹ bá dénú private group yìí, kò sáyè pé à ń béèrè oògùn owó o, kò sáyè àfọ̀ṣẹ o, kò sáyè òkígbẹ́ o, kò sí oògùn kíní kan pé àṣàsí o, rárá. Ìtúsílẹ̀ nǹkan òwòsàn ara ń tà ń dára wa lẹ́kọ̀ọ́ nìyí. Abẹ́ láàlá ẹ̀mọ́ túmọ̀ rẹ̀, àbádébẹ̀ ọlọ́run ọba yóò tọ́ wa sọ́nà, á sì dá yín lóhùn pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe sí. Kò sí mẹ́wúrẹ́ wa ń bẹ̀, kò sì sí mágbò wa ń bẹ̀. Ẹ̀yin ṣáà ti máa sanwó yín déédéé, kò sì jẹ́ nù. Tẹ́ ẹ bá wá jọ́ yìn
èyíkéyìí gúrùpù wa tán má gbé líǹkì gúrùpù kan wá láti ta o, má sẹ́ndì síbẹ̀ o, àti wọ́ tó sẹ́ndì ìtàlẹ́ bara yín àbí wọ́n ní kinní kan wọ́n ní wọ́n fún yàn ní owó empowerment kan àbí kinní kan ọlọ́múròyìn rẹ̀ o mú líǹkì ẹ̀ o gbé wá sí èyíkéyìí inú gúrùpù mi tí n bá ti rí báyìí àtiwá àti líǹkì ọ̀hún ìtàlẹ́ bara yín àǹfààní ẹyọ kan ló wà fún wa bóyá o fẹ́ sọjọ́ bí o post fọ́tò rẹ kan àbí fídíò rẹ kan pé ẹ̀yin yẹn ṣàdúrà fún mi àwọn èèyàn sì ṣàdúrà fún ọ kò sì jẹ́ nìyẹn á dára fún wa o yọ yẹ wa o kò ní yẹ lẹ́ o ìwọ tó o bá join group ṣùgbọ́n join group ọ sẹ́nu kẹ́mú ẹ̀yin náà máa sọ̀rọ̀ o ẹ bá ti wà ní group ẹ máa sọ̀rọ̀ ẹ máa dá sétò ìwọ ọkùnrin tó o bá join group jọ torí Ọlọ́run má jẹ́ wọ́n mẹ́sùn rẹ kò mí o ipò níléyàwó yàwó ọkàbùkù o ọ̀rọ̀ ẹnu mi ọ̀dá o ń sọ̀rọ̀ sí ọ́n fà yọ pẹ́rẹpẹ́rẹ kò sì jẹ́ nìyẹn. Ìwọ tó fẹ́ iṣẹ́ bóyá nípa ètò iṣẹ́ rẹ àbí èyíkéyìí àtúndé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ti ṣàlàyé nípa rẹ̀ ẹ kàn sí wa á dára fún wa o á yẹ wa o kò ní yẹ ẹ lẹ́ o kò ní ọ̀sẹ̀ wa o èrè o.